ọba tó jẹ́ òun náà ni ó máa jẹ́ òun títí láéláé. Ladies and gentlemen, I welcome you specially to the reception party of our beloved father, Pa Samuel Olatunde. Ní Federal Constituency, Ìjẹ̀bú-Òde, Odò-Ògbólú. Anything. Apa
Nígbà tí kíkí yẹn lọ, bẹ́ẹ̀ ni bàbá mi pàtàkì tí wọ́n bá ní ọmọ ìwà kábìrì nílé ire káfí ìwà ire tọ́ ni káwá tó gbogbo ẹ̀kọ́ kọ́ sọ di ọmọ ìwà. Akọni gbajúgbajà akọni níwájú adájọ́ honourable barrister Fẹ́mi Ògúnbàwò former honourable commissioner special duties Ogun State wọ́n wà láàrin wa. Bákan náà lágbára Ọlọ́run àwọn ni wọ́n ó ṣe aṣojú wa ní federal constituency Ìjẹ̀bú Òde, Odò Ògbólú àti Ìjẹ̀bú Northeast lábẹ́ àsíá APC. Wọ́n ní ìyẹn kọ́ làwọn ṣe bí. You are welcome sir. Honourable Fẹ́mi Ògúnbàwò ẹ káàbọ̀ sáré wa. Bákan náà mo tara ṣàṣà lọ sí ilé ọ̀rẹ́ àgbà ní ìlú Ìjẹ̀bú Òde. Mo kí bàbá wa dáadáa Engineer Ṣẹ̀san àti ìyàwó wọn ọ̀rẹ́ àgbà. You are welcome sir. You are welcome ma. Thank you for coming around. Wọ́n ní bí ọmọ ẹni bá jóore àbí ẹgbẹ́ ẹni bá jóore ni wọ́n ní ara yàtọ̀ kù. Wọ́n fi tìfẹ́ wọ́n wá síbi láti wá bá wọn ṣe kú àná wọn. Bákan náà mo padà sí ilé ìyá. Wọ́n ní àdílé bàbá kábà nílé ìyá. Mo padà sí ìlú Ìjẹ̀bú Òde bákan náà. Mo kí gbogbo ẹbí Ìpàràkòyí ti ìlú Ìjẹ̀bú Òde ọmọ lèmọ́mù ni wọ́n. Gbogbo yín pátápátá la kí láti orí Amir Yekin Ìpàràkòyí àti màmá mi dáadáa màmá ọ̀rẹ́ mi Àlàájà kọ́lọ́ tí wọ́n jẹ́ pẹ́ fún wa mà ẹ káàbọ̀ sáàrin wa. Bákan náà ni mo kí Ṣéwù Adédayọ̀ ọ̀rẹ́ àgbà àti ìyàwó wọn. Thank you for coming around. God bless you. Ní ìgbà tí mo dé síbí kó má dàbí pé mi ò jíṣẹ́ fún gbogbo wa. Bàbá pè mí, bàbá tí a ń ṣe wẹ̀jẹ̀wẹ̀mú òkú wọn lénìí, wọ́n ní kí n sọ àwọn nǹkan yìí fún gbogbo wa. Torí wípé ṣe wọ̀n pé tábà ti wá sóde báyìí ẹlòmíì oríṣiríṣi nǹkan ló torí ẹ̀ wá. Bàbá ní gbogbo àwa tá a bá ti wá síbí ká gbìyànjú ká jẹun alẹ́ ń bí ká tó lọ. Lẹ́yìn tá a bá ti jẹ tọ̀sán ká jẹ talẹ́ ká mú gbogbo nǹkan tó bá ti ń wù wá. Ètò wà nílẹ̀ wọ́n ní ọmọ táwọn fi sílẹ̀ ó kájú òṣùwọ̀n pé ká jẹun ká mu. Ètò wá fi káàdì gbogbo ẹ̀ lẹ̀ ní wípé nígbà tí Alhaji Wasiu nínú Ìṣọ̀lá bá ń ṣeré tí àwọn ọmọ bá ti jó àti gbogbo wa wọ́n ní àwọn náà fẹ́ jó. Wọ́n dàbí pé mi ò sọ fún wa o. Bàbá ní àwọn náà fẹ́ jó. Wọ́n dẹ̀ ní táwọn bá fẹ́ jó èèyàn kan ní láti bá wọn jó. Mo wá bí wọ́n pé bàbá alẹ́ fẹ́ kó bá yín jó gangan. Bàbá ní ìwọ MC gangan ni mo fẹ́ kó o bá mi jó. Mi rò pé ẹ gbọ́dọ̀ mi dáadáa o. Bàbá wa ní tí a bá ṣe ń jó yìí kí àwọn èèyàn kan máa yẹ ẹ sí, wọn ò ní rí mi o, kan máa yẹ ẹ sí, ó máa dàbí pé mò ń jó ẹ̀yẹ́ mi sí. Ìyẹn ni mo ṣe ní kí n sọ eléyìí fún yín. Thank you all for coming once again. God bless you. I want to welcome all the grandchildren. Your granddad, we say welcome. God bless you all. Bákan náà wọ́n ní kí n sọ fún gbogbo wa wípé tá a bá rẹ́ni tí ò tí ì jẹun àbí tó ń jẹ òdí ọ̀dọ́ ẹ má mi ọjẹ ìyẹn náà. Ìwọ tó bá fẹ́ mọ rẹ̀ wá bá mi. Ọ̀pọ̀lápè díẹ̀ láòrí. Thank you all. My name is MC Dushi once again. I'll be back shortly. You are most welcome.
ṣàmì gbogbo wa la máa rí bá ti ṣe o. Member House of Rep a máa kọ́ síbẹ̀ bẹ́ẹ̀ ló thank you sir ibi ẹ̀ tẹ̀ ṣàmì tẹ̀ smile sí mi yẹn mo mọ̀ túmọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Tá a bá rẹ́ni tí ò tí ì jẹun tó wà bí ẹgbẹ́ lọ́dọ̀ ti ṣe dáradára. I tell you ló lọ ọ̀rẹ́ wa kan níjọ́ kan lọ́hùn ṣùgbọ́n kí ẹlẹ́dàá ti dé bẹ̀ ẹlẹ́mà ti rí wípé ìgbé inú ṣẹ́ bí ọ̀rọ̀ àwọn Ìjẹ̀bú. So
Agbọ́nadé wà Ògúnmẹ́rì president Ọbátalẹ́gẹ̀ Táàkà Ẹ̀fúnyẹmí bàbá náà bí dáná bá yẹ mi jọ ká ṣe ní ìgbà tí àlùjọ tí bàtà máa ró kọlákọlá tí agogo àti ṣẹ̀kẹ̀rẹ̀ tí wọ́n máa rìn ní ìgbà tí aláàjì náà bẹ̀rẹ̀ eré. Mo fi àkókò yìí kí gbogbo wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí níwájú eléré. Bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, wọ́n ní Àjànàkú kọjá borí nǹkan fìrí bàbá rẹ̀ ní kápẹ́ rẹ̀. Aṣíwájú Alhaji Abdul Fatai Adéwálé Ọ̀rẹ́àyà. The activity of the universe tí wọ́n bá bọ́ síwájú tí wọ́n ń jó pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ ará. Tó jẹ́ wípé wọ́n pàpà sọ fún wa ń bí pé ṣàwámà ní èdè Yorùbá. What did you call it again, my friend? Ó fún lójú. Òun ló gba ẹ̀bùn tí a dẹ̀ máa gbé fún náà ní ọkọ̀ bọ̀gìnì ọ̀bọ̀kún ọlọ́yẹ.
Bàbá ti di báwa fi omi. Wọ́n lé lẹ́pọ̀ nífọ̀lọ́ ojú ẹni ìwòsàn ni. Torí mo tún dé ooo. Èmi ni wàásù Ìṣọ̀lá. Ìṣọ̀lá mo tún dé ooo. Èmi ni wàásù Ìṣọ̀lá. Ìrìnjà ìfìsàn. Ìṣọ̀lá dé mọ́ pọ̀rí wà ló mọ́ ń dé. Wọ́n dé kọ́lẹ́kọ́ má lè rọ́kọ́ ọmọdé kọ́lá náà má lè rọ́nà. Mo fi kọ́ńdó rìn ìbọn lórí. Mo fà ní tètè gbẹ́mí sílẹ̀ o. Ẹ̀kún kọ́ ọmọ ẹ̀kọ́. Ìṣọ̀lá ìkọ́ ẹ̀bìtì kan. Ìṣọ̀lá ìkọ́ ẹ̀bìtì kan. Ẹ̀bìtì tí ó pé kò lépèjì o. Má bàbá ìjìwọ̀ Ìṣọ̀lá
olóhùn yọ. Àtún ti dé wá sí omi ìbájẹ́lé. Sọ́ngọ́ làwọn ya jí wá sí eégún tóbi. Ọlọ́wọ́n bá ṣe. Torí gbogbo wa là ń gbàdúrà. Kẹ́lẹ́yìn ọmọbìnrin ìbèlò mi kó má ṣe ṣíwájú. Kò níwájú má ṣe é kẹ́yìn làdúrà tá à ń tọrọ. Angelede baba, late Pastor Samuel, Olatunde, Odufowa mi tó lọ sọ́run. Bàbá lecturer ti jáde láyé. Late Pastor Samuel, Olatunde mi Odufowa. Bàbá lecturer mi tó lọ sọ́run. Lọ́jọ́ kan ń bọ̀ wá, ọmọ ẹkún jẹbi, tìǹà òdìlẹ̀ lẹ́yìn ẹkún tó jẹ́. Sunday. Late Pastor Samuel Olatunde, Odufowa. Bàbá lecturer ti lọ. Gbogbo wa lọ dá gbàdá ogun. Má fọ́nrún yọ mí, ọ̀rẹ́. Gbogbo wa la lọ sọ́run ò gbọ́dọ̀ bá pé.
ìyá mi àgbà ẹja yóò mi yóò dá òpàkà lálẹ́ rẹ̀ àtẹ̀rẹ̀ kárí ayé. ìyá mi àgbà ẹja yóò mi yóò dá òpàkà lálẹ́ rẹ̀ àtẹ̀rẹ̀ kárí ayé. Ọlátúndé ní ọdún fún wa bàbá tẹ bá ti dọ̀rùn ẹ̀ ṣọ̀rùn rẹ̀. àṣẹlẹ̀ ayé lọ́jà ọ̀run nílé àṣẹlẹ̀ ayé lọ́jà ọ̀run nílé. àṣẹlẹ̀ ayé lọ́jà ọ̀run nílé ṣẹlẹ̀ ayé lọ́jà ọ̀run nílé. gbogbo wa náà láòdà àgbà. mo ní gbogbo wa náà láòdà àgbà ooo. àmọ́ bàbá àdàgbà bí Ọlátúndé. Ọlátúndé Odùduwà. bàbá lẹ́kṣọ̀rà tó jáde láyé. ọmọ tó gèlédè gbogbo wa. àwọn onífọ́jú gùngùn ẹ̀ lójú ẹ̀mí wa ní ayé. àgùkọ tí kò lágbà. àwọn àgbà ló máa ń bà lówe. àgùkọ tí ó kọ̀ lágbà. àṣà ò ní gbélé ìwé wọṣọ. ṣùgbọ́n bàbá wa Látúndé Odùduwà ó ṣe dandan sílẹ̀ ó ṣe rere kò ṣe bàjẹ́ kò ní kíta ni kò má da ó wọlé ayé yìí bí ipò máa tán jọjọ ọmọ ọ̀rẹ́ ìwọ náà jókòó rò dáadáa rò dáadáa wípé lọ́jọ́jọ́ ọmọ wàá filẹ̀ yéèlẹ̀ wàá gbọ́n lọ dandan ni àwáyé ikú wò sí láyé o gbogbo wa náà láòdì tó. ìwọ̀nba ìṣẹ́jú kan sí kejì. wọ́n lè mọ ọ̀rẹ́ àgbà àbá ìdílé àná rẹ̀ o. kíní kan tí mo mọ̀ tó dá mi lójú. bá a bá ń ṣe wá sí bí bá ń bẹ mọ́ṣáláṣí tàbá wà á sùn bí bá ń bẹ ní ṣọ́ọ̀ṣì. ẹlòmíì dẹ̀rẹ̀ kò fẹ́ gbọ́rọ̀ láyé. fàájì ó ti gbọ́ wọn lẹ́wù wọ́. ṣùgbọ́n ká ṣe fàájì ká mọ́tí kábọ̀ tí sára ìṣọ̀lá káwá jẹun kábọ̀ jẹ́ sí ikú ekúté bí mi kágbọ́ mi ní èyí tó hùn wá o láyé fẹ́ máa gbọ́ ọ̀rẹ́ mi táwọn fẹ́ gbọ́rọ̀ ogún pẹ́kún máa dé kálukú wá fẹ́fẹ́ fẹ́ wá sí omi
ó sá fúnkún ọ̀rẹ́ fúnkún lọ́jọ́ kan tó bá ti dé àgbéyé òsì ìwọ ọ̀rẹ́ mi wá sí lọ́rọ̀ yìí bóun ló mi nú bóun ló bá mi jà bọ́jọ́ bá pẹ́ ọlọ́run ò ní pè mí bẹ́ẹ̀ bóun máa mú ẹ lọ. ọlọ́run ò ní pè mí bẹ́ẹ̀ bọ́jọ́ ti yá kálukú agbẹ́rù ẹ̀ bọ́jọ́ bá ti pẹ́. tí n bá rẹ̀ mọ̀ tí mo ṣáláṣí kí n máa mú kó tó gbẹ́rùn dúró bó bá ń jẹ́ wá sí máa tẹ́tí mi má tẹ́tí mi bẹ̀lẹ̀ jẹ́ o. kó fọ́dọ̀ ló ń bọ́ mi bílẹ̀ iṣẹ́ àsọ̀npásá àfọwọ́bà sílẹ̀. Ìwáyé bá wọn bọ́ látọ̀ òun wáyé bá jẹ lẹ́yẹ máa gbé fò ìwà tó dá ló yẹ káwọn sílẹ̀ ayé lọ máa sọ tèmi ìṣọ̀lá àdémi. Lórí mi ò fi ń bẹ̀. Tó bá wá ti sí kẹgbà kó ti sí o. Tó bá ti sí kẹgbà kó ti sí. Ẹ̀yin ọmọ bàbá ẹ̀mú lérò ṣẹ́gbọ́n. Kó má bàjẹ́ ká sóra mú kájí kan ṣoṣo. Ẹ̀yin ọmọ bàbá kẹ́mú lérò ṣẹ́gbọ́n o ó má bàjẹ́ ká sóra mọ́ ọ̀gájú mọ́ ṣoṣo. lẹ́yìn ọjọ́ Thursday 27 of December MSQ event center nínú Sango àṣẹlẹ́dẹ̀ bàbá lè bá Samuel Ọlátúndé. Baba election rami. Baba wa Látúndé Odúmọ̀wá. Ọlá. Nísàbídèmí àríkàndé ọ̀rẹ́ àgbà. aláṣẹ sinajọ mẹ́ta òyìnbó ní gold òyìnbó ní shade òyìnbó ní copper òyìnbó ní earring wọ́tà dàbí bàtà akọni. Ayatabu Fataya kọni wálé mọ́tò àgbẹ̀ o aláṣẹ wa tẹ international FTP jẹ́nsì. Abidemi mi àríkàdé
àríkẹ́ ọ̀rẹ́ àgbà yà wálé ẹ̀yà tábìlì bàtà ìdè owó mọ̀ dáadáa mi lọ́la wọ́n dá tó ń sọ́lá wọ́n dá dé mi ládé mi o wọ́n dá tábìlì pọ́nlé wọ́n dá lúwọ́ sọ́lá mi dọ̀tún nílùú London ọ̀nà gbé o. Abide mi ni àríkàdé. Ọmọ bàbá wa Látúndé. Odúfò wà mí tó lọ sọ́run. Abide mi àríkàdé mi. Àyà òrẹ́ àgbà. Ọmọ tó dún fún wa tó lọ sọ́run bàbá wa Látúndé. Yaya bide mi àríkàdé. Ayata ṣẹ́jú àájì pátá yìí ọ̀làwálé mi àkọ́ni ọ̀rẹ́ àgbà. Aṣíwájú wa rọ́bà yẹ̀wọ̀n ọkùnrin akílẹ̀ jẹ̀wú. Akẹ́wé jẹ̀mí ọ̀làwálé bọ́ bàbá yẹ̀gọ́ ọkùnrin akílẹ̀ jẹ̀wú. Wọ́n dá mi lọ́la mọ́dá tó ń sọ́ra. Wọ́n dá mi lọ́dẹ wọ́n dá tàbí wọn lé. Wọ́n dá lúwa sọ́lá náà mi dọ̀ tún. Ayáwó alẹ́ wà lé mi àríkẹ́. Ó mà ṣe bí ìdè mi bí ìdè mi. Bí ìdè mi àríkẹ́ àdé mi bí ìdè mi. Bide mi àríkẹ́ àdémi o. Bide mi. Ẹ̀yà ti gbádùn àtàyè. Bide mi. Ọmọ tó Látúndé òdùnmú wọ̀ o. Bide mi. Gbogbo lé lóní òbí ẹ̀. Gbogbo ẹ̀ rọ́bà yọ̀ ní báwọn òbí ẹ̀ o. Bide mi wọ́n lókun lédè dádì. Bide mi. Ó bàbá yégún ní báwọn òbí ẹ̀ o. Ó ṣe mo dúpẹ́ bídè mi o. Àríkẹ́ máa wọlé máa rà ń bá wọn. Àríkẹ́ máa wọlé máa rà ń bá wọn. Bídè mi ni Àríkẹ́. Àyà láwálé ọ̀rẹ́ ẹ̀yà tẹ̀lé wálé. Ayatade wálé ọmọ tẹ̀lé àgbà akọni ẹ̀dẹ́ adùfàtàì adéwálé akọni ọmọ tẹ̀lé àgbà aṣáájú ẹgbẹ́ arọ́báyọ̀ ọkùnrin akílẹ̀ Ìjẹ̀bú akẹ́wẹ́jẹ ẹgbẹ́ bọ́ba máyégún ọkùnrin akílẹ̀ Ìjẹ̀bú owó mọ̀dá dábì ńlọ́lá mọ̀dá dùnsọ́lá yèyé bídè mi àríkẹ́ owó mọ̀dá débi ládé mọ̀dá tàbùmọ̀lì. Wọ́n dá lúwa sọ́lá mi dọ̀tún. Àríkẹ́ àdébí mi lèmi o. Adéwálé jọ tí ẹni mo ṣe Wàsíù Ìṣọ̀lá o. Lójú ẹ̀mẹ́ ìyá mọ́ ni tí ẹni mo ṣe. Wàsíù Ìṣọ̀lá. Akọni Adémi ọ̀rẹ́ àgbà tí ẹni mo ṣe. Ọkọ bíbí mi Àríkẹ́ mi o. Tí ẹni mo ṣe Wàsíù Ìṣọ̀lá. Àríkẹ́ lójú wọn lẹ́yìn èdè wálé. Tí ẹni mo ṣe Wàsíù Ìṣọ̀lá. Àríkẹ́ Adé jẹ́ kó máa bú ẹ̀ o. Jẹ́ kó máa bú ẹ̀.
àríkẹ́ jẹ́ kó máa bú ẹ o. aṣáájú ní kí ẹ àríkẹ́. ọkọ ẹ ní kí ẹ àríkẹ́ dé. ó láyà rẹ̀ là àríkẹ́ mi lọ́dọ̀ mi o. ó lóbìnrin tàbí tọrọ làríkẹ́ o. Abídèmí ni àyà ọ̀rẹ́ àgbà o. ó ní bóbìnrin bá dá ní ilé ọkọ tẹ́ bá ní wọn ní gbàngbàngbà egúnjọ bí. ìwàlẹ̀ òfin mọ̀ àyà wálé àdìgá bẹ́ẹ̀mì àyà tako ni. àyà tá a ṣáájú àdìbàtà ìyàdéwálé akọni ọ̀rẹ́ àgbà níjẹ̀bú òde o. ọmọ tajà pẹ̀lú ra abidi bọ̀tẹ̀mọ́lẹ̀ níjẹ̀bú òde o. àdéhùn ọgọ́ta ní dẹ́ẹ̀dì ẹ̀rọ àtọ̀ olórí àdéhùn o. Abídèmí ikú ní pọmọ fún ẹ̀ àdìjáde o. àdìjẹ́ wà á gbèrè o. alárìíkẹ́ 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 wà á gbèrè o. ìmọ̀ràn tá ò ní ṣe lórí ẹ̀ o. ìmọ̀ràn tá ò ní jẹ́ lórí ẹ̀ o. Ayádéwálé sàmì bọ́tà ẹ̀ gbógun bọ́bá gbọ́ ọgbọ̀n. bọ́tà ẹ̀ gbógun bọ́ọ̀gbọ̀n wà fi ṣe àwọn ní. bọ́tà ẹ̀ gbógun bọ́ọ̀bá gbọ́ ọgbọ̀n wà fi ká. Bọ́tà ẹ̀ gbógun bọ́bá gbọ́ ọgbọ̀n. bọ́tà ẹ̀ gbógun bọ́bá gbọ́ ọgbọ̀n wà fi ṣe àwọn ní. ẹ̀sùn kan àríkẹ́ mi àríkẹ́ mi. ọmọ látúndé òdùmù àríkàdé mi àríkàdé mi àríkàdé mi àríkàdé mi àríkàdé mi. owó màmá dá mi mọ̀tàdó ìsọ́lá ọmọ tó látúndé òdùmù àríkàdé. ọ̀làwálé ló sọ bẹ́ẹ̀ àdéhálé ọ̀nà ẹ̀ má nàríkẹ́ ẹ̀ má paríkẹ́ ẹ má ṣe sọ̀rọ̀ ìjẹ́ láàyè bá. lókèdè yọ gbọdọ̀ bá. Bishop Petroleum òyìnbó elépo ní Port Harcourt. Bishop òyìnbó elépo ní Port Harcourt. owó elépo là wà nù. Bishop Petroleum ní Port Harcourt. èèyàn Tadéwálé ọmọ tọrẹ àgbà ọkọ àríkàdé mi ìbídèmí Pọ́nlátúndé Òdùfúwà wọ́n dọ́ta bídèmí
Ayawa n'Ìjẹ̀bú Òde o n'Ìjẹ̀bú Òde. Adéwálé. Kó máa lẹ̀ mọ́ Káyọ̀dé wa. Adéwálé Àkànní ló sọ bẹ́ẹ̀. Kí lẹ́nu kan ṣe tẹ́yìn kan ò ṣe rí. Omi lọ́ka la ọ̀pẹ̀pọ̀. Ọkọ̀ Bídèmí Wàsíù kò ṣe é bàbínú. Orí o. Adéwálé ọkọ̀ tàbí Bídèmí. Bàbá ṣàdúrà, màmá ṣàdúrà fún ẹ o. Wọ́n ní kó gbó, wọ́n ní kó tọ́, wọ́n ní kó gùn lẹ́mìí náà la. Ẹ̀mí gígùn àtàlàfíà. Adéwálé wọ́n ní kíní kan ò ní ṣe é. Wọ́n lò ní kọjá ń tare o, tó bá dé tare o ní dúró wálé. Wo bàbá Dámilọ́lá bàbá Ìdọ̀nsọ́lá. Bàbá Dámiládé bàbá Tàdùmọ̀lì. Bàbá Olúwa sọlá mi dọ̀tún o. Àná Fọlátúndé Odùfúwà. Torí ẹ Bídèmí àyíká ẹ̀ adé. Láti Ṣàngó Dégbà Ìjẹ̀bú lọ́kọ wọn. Àwọn lọ́kọ Ṣàngó, àwọn lọ́kọ Ìgbà. Àwọn làfẹ́ wọn láyà wálé. Alákọ̀ọ́nì Adéwálé. Àkànní tí ẹ̀yà tọ̀. Àkànní tí ẹ̀yà tọ̀. Adéwálé mi àkànní tí ẹ̀yà tọ̀. Àkànní tí ẹ̀yà tọ̀. Ó láyà rẹ̀ làríkẹ́ lọ́dọ̀ mi o. Láyà rẹ̀ làríkẹ́ lọ́dọ̀ mi. Ó láyà rẹ̀ làríkẹ́ lọ́dọ̀ mi o. Láyà rẹ̀ làríkẹ́ lọ́dọ̀ mi. Ẹ má pariwo gẹ́ o, ẹ má nàrí gẹ́ o, ẹ má ṣe sọ̀rọ̀ àríkẹ́ láàyè rẹ̀. Láyà rẹ̀ làríkẹ́ lọ́dọ̀ mi o. Láyà rẹ̀ làríkẹ́ lọ́dọ̀ mi. Ọ̀yá tájájú bá táyì báńkárì kẹ́. Ọ̀yá táṣíwájú bá táyì báńkárì kẹ́. Wọ́n mọ̀ dáadáa mi lọ́la. Ọ̀yá táṣíwájú bá táyì báńkárì kẹ́. Ìyẹn dẹ̀ lárí kẹ́mi bí Bídèmí báńkárì kẹ́. Yẹ̀yẹ́ àníkẹ́ mi bí Bídèmí báńkárì kẹ́. Owó màmá Adámi báńkárì kẹ́. Adéwálé aṣojú ẹgbẹ́ àwọn ọba àjọ báńkárì kẹ́. Akẹ́wẹ́jẹ ẹgbẹ́ bọ́mbà Máyégún. Àníkẹ́ wọn ní fẹ́ lomi ṣe nílẹ̀ kan lọ láwá ewé bẹ̀rẹ̀ báńkárì kẹ́. Ẹ̀mí tó ṣẹ́gun sí báyìí òun ló ń jẹ nǹkan ẹ̀. Dámilọ́lá mi àdàgbà báńkárì kẹ́. Gbèsọ́lá mi àdàgbà báńkárì kẹ́. Dámiládé òní yànkù báńkárì kẹ́. Abdulmọ́lì kò ní ṣẹ́kù ṣojú ẹ̀ báńkárì kẹ́. Tọ́mílẹ̀rẹ̀ náà á ṣe fún ẹ jẹ́ ìwọ àtàkọ́ni kó bá wọn náà ọlọ́run báńkárì kẹ́. Àníkẹ́ ìjà náà fọ́ọ̀kọ̀ ẹja, ìjà náà fọ́ọ̀kọ̀ ẹja ooo. Tadé wálé mi fìjà náà fọ́kọ̀ ẹ̀ jà, fìjà náà fọ́kọ̀ ẹ̀ jà ó. Ìyẹn ni yóò máa wò, fìjà náà fọ́kọ̀ ẹ̀ jà ó. Tóyí ká lówó lọ́wọ́, àbíjà náà bì kan. Èèyàn lọ́lọ́mọ tó pọ̀, àbíjà náà bì kan. Owó tó ní, owó ọlọ́run ló fún Àníkẹ́, àṣà kan ń pa òru sórí wọlé.
lè bẹ́ẹ̀ yẹlé. Àkànní tẹ̀nà bàjẹ́. Tẹ̀nà bàjẹ́ o. Tẹ̀nà bàjẹ́ làwọn àmàmọ́ lóòlóòlò. Tẹ̀nà bàjẹ́. Tẹ̀nà bàjẹ́ làwọn àmàmọ́ lóòlóòlò. Tẹ̀nà bàjẹ́. Tẹ̀nà bàjẹ́ làwọn àmàmọ́ lóòlóòlò. Tẹ̀nà bàjẹ́. Tẹ̀nà bàjẹ́ làwọn àmàmọ́ lóòlóòlò. Ọ̀nà ìpàdé oyè mi Sanwó-Olú. Ọ̀nà ìpàdé oyè mi Sanwó-Olú. Àbúrò ìgbẹ́sẹ̀lẹ́mì Babájídé Olúṣọlá mi Sanwó-Olú. Gómìnà ìlú Èkó. Gómìnà wa ní ìlú Èkó. Àwọn Mùsùlùmí Ìṣọ̀lá. Àwọn Mùsùlùmí Ìṣọ̀lá o. Ọ̀nà ìbàdí oyè Sanwó-Olú. Àbúrò ti sẹ́ńsẹ́ lẹ́nu. Babájídé Olúṣọlá mi ọ̀wọ́ Sanwó-Olú. Àwọn tó bá gbé nǹkan Ọláńlẹ́gẹ́. Àwọn tó bá gbé nǹkan Ọláńlẹ́gẹ́. Àwọn Mùsùlùmí Ìṣọ̀lá. Òṣèkàn Fẹ́mi Jájì. Àwọn wálewálé ọmọ torí àgbẹ̀ o. Fèrè ti sẹ́mi. Ẹ jẹ́ ká fàlù báàrí ká ṣiṣẹ́. Ẹ jẹ́ ká fàlù báàrí ká ṣiṣẹ́. Ọlọ́run ó fàlù báàrí ká ṣiṣẹ́. Òṣèkàn Fẹ́mi Jájì. Ọdún bá ṣe fún àlè. Ṣẹ̀gbọ́n bá wọlé ẹ̀fọ́ àbọ̀ ṣé mo dúpẹ́. Ọdún bá lùwà gbé ìgbàgbọ́ Ọláńlẹ́gẹ́. Ọ̀gbẹ́ni ọjà. Èké àwọn Fẹ́mi Jájì. Ṣé mo dúpẹ́ ní èké èèyàn ti Fẹ́mi Jájì. Èké àwọn wálé mi ọmọ tọ̀rẹ́ àgbà o. Kẹ́ ẹ máa ń tọ́jú ẹ̀ ọdún máa lù wá pé ká ọ̀pọ̀tọ̀ Ọláńlẹ́gẹ́. Èèyàn mú sí ní ìhùmí Ìṣọ̀lá o. Èké Òṣèkàn Fẹ́mi Jájì. Ọ̀gbẹ́ni ọjà máa bá mi mọ ṣe sọ wá sí Ìṣọ̀lá. Ọdún Fẹ́mi Jájì títí ni ọmọ àṣẹ ìdúgbò yẹ. Èké akọkùn awọjà kùsì o. Akọkùn awọjà ànábìjà kùsì o. Ọdún bá ṣe tán Ọ̀gbẹ́ni ọjà. Èké akọkùn ànájà kùsì o. Èèyàn tèmi Ìṣọ̀lá mo ti bẹ́ẹ̀rì bẹ́ẹ̀ lómi o. Ṣéǹkà mọ́ Ọláńlẹ́gẹ́. Gbogbo abúlé gbà wọ́n lọ́wọ́ ẹ ló wà. Ìyànà pẹ́jà flẹ́ṣọ̀ ilé epo aládùúgbò ọlọ́yin àdúrà àmàdíà gbogbo bẹ̀bà tá a mọ́ lọ́wọ́ ẹ ló wà. Iṣẹ́ Ọlọ́run ni àṣírí Ọlọ́run kò ṣe tú. Ó ta léhùn rálé títí ni ó máa ṣe dúpẹ́. Àjàmójútọ́lá Àdùnní Abbas máa múlẹ̀ àwọn ará àbámójútọ́lá Abbas. Mójútọ́lá mi ìyàn bá mi. Ògùn náwó mi ọjọ́ sí lọ́dọ̀ Arnold. Lẹ́gbàá lọ́jọ́ sí. Ṣé o bá mi tọ́jú ẹ̀? Tọ́ Fẹ́mi Ṣẹ́gun màmá ń kọ́. Mójútọ́lá mi. Eba nka ya dula. Àjàmójútọ́lá Àdùnní Adémi àbá. Àdùnní Adé. Eba
alábì káyà dúró mi adúní ajàjẹmí àbí káde adéfọyà ajá fúnlọlá alẹsìn ajá táyọ àwọn ọlọdọkọ lẹjọ pátápátá Mojísọ́lá adúní adébí. Ajàjẹmí àbí káyà sọyọ àwọn òtàdúní. Àwọn òtàdúní alábìdẹ àdé sọyọ ajá fúnlọlá àdìsíó. Ayàtọ̀ alájì Ṣáàkìrù Quadri Alizé Quadri bọ́sẹ̀ fúnukọ́ Mojísọ́lá ọdún ni tiẹ̀ yàtọ̀ ọdún ni tiẹ̀ yàtọ̀ tiẹ̀ yàtọ̀ ọdún ni tiẹ̀ yàtọ̀ tẹ́lẹ̀ lókè o ọdún ni mo ní tiẹ̀ yàtọ̀ ọdún ni àdúrà lẹ́bọ̀ mi. Àdúrà lẹ́bọ̀ gbogbo pàṣẹ ní òru àdúrà lẹ́bọ̀ mi. ọdún ni tó bá jí òru àdúrà lẹ́bọ̀ mi. ayádúrà o àdúrà lẹ́bọ̀ mi. Mojísọ́lá mi àdúrà lẹ́bọ̀ mi. ọmọ tara bá ń bí mi o àdúrà lẹ́bọ̀ mi. dúrà gbogbo Ṣómólú àdúrà lẹ́bọ̀ mi. àwọn alájà yẹmí àdúrà lẹ́bọ̀ mi. àbíké adéfọ́yà o àdúrà lẹ́bọ̀ mi. Mojísọ́lá mi o àdúrà lẹ́bọ̀ mi. adóníyàn bá mi àdúrà lẹ́bọ̀ mi. ó bá ń tọ́jú alájà Àlímì àdúrà lẹ́bọ̀ mi. alájà Àlímì àdúrà lẹ́bọ̀ mi. Mojísọ́lá ṣe nọ́mà ó sì nọ́ọ̀mà rẹ̀ tẹ́tẹ́. ó ṣe nọ́mà. Ajá Táyọ̀ London connection Mojísọ́lá ẹ má rò wí pé yẹ̀yẹ́ lọ́rọ̀ mi o ìyá ronú wọn mọ ọ̀rọ̀ kà ó ní tó bá kálukú ṣèbọn ní fújì ló tóbi ẹ̀gbọ́n mi lé ẹ bá mi káàdùn máa káàdùn ní. Ayọ̀lá Akọ̀kẹ́ fún lọ́lá láyé pé Akọ̀kẹ́ adé Mojísọ́lá ó yá bẹ́ẹ̀ ọkọ̀ ṣakọ̀ sí ẹ̀ o. Bóyá kò wọ́n dẹ́ sí o. Akọ̀kẹ́ bẹ́ẹ̀ ọkọ̀ ṣakọ̀ sí ẹ̀ o. Bóyá kò wọ́n dẹ́ sí o. bẹ́ẹ̀ ọkọ̀ ṣakọ̀ sí ẹ̀ o. Bóyá kò wọ́n dẹ́ sí o. bẹ́ẹ̀ni kan bàbá mi ò bá jà ẹ má ṣe nàdúní ẹ má ṣe Akọ̀kẹ́. bẹ́ẹ̀ni kan bàbá mi ò bá jà ẹ má ṣe nàdúní ẹ má ṣe. ọdún ní kálukú ló ní tiẹ̀ lára Níbi tó ti wá òfin ló ní ìṣẹ́ lónìí. Láyé bí ṣe bí gbogbo wa pátá nìkan là. Bámúbámú ẹni tílẹ̀ wọn bá ní bàrà ó kílẹ̀ ń pọ́nlé. Àdùnní ló sọ bẹ́ẹ̀ ó ní ní Ìṣọ̀lá Amadé. Nítorí Mojísọ́lá àwọn Akọ̀kẹ́ adé ṣe ń tọ́jú Àlímì mi àtàbí kẹ́ adé fọyọ̀ ọjọ́ adájọ́ ọmọdé Mojí kápẹ́pẹ́ ṣe kí oko wẹ́rù ìdínú oko lórí pẹ́pẹ́jọ oko bá lè rọ
ìyá ọkọ ìyá ọkọ ajíwá sí mi tàbí káàdé ètò ìyá ọkọ rí kẹ́. Àdùnní ló sọ bẹ́ẹ̀ ìyá ọkọ àríkẹ́. Ewé ní sóbì ọmọ ní oṣù yẹn. Life wire transform ọkọ ẹ̀ àkọ́kọ́ ló sọ bẹ́ẹ̀. Òun ló ń kọ́kọ́ ní life wire. Òun ní sọ́run ọ̀gá. Ìmọ̀lẹ̀ ọ̀gá. Ẹ̀mí ọ̀gá. Àtùpà ọ̀gá. Ìsọ̀run gángan. Ṣùgbọ́n tó wí Àdùnní ó ní máikrófóònù wálé òun lọ́wọ́ òun oríṣiríṣi lòun fi ń kọ́ olórin oríṣiríṣi lòun dá akọni náà kò wá tẹ̀sí fún ẹ̀ onítò bá mú máikrófóònù báyìí ó lòun akọni sọni òun akọni òbí òun akọni wàásù ìyè òun akọni barista olórin oríṣiríṣi. Oríṣiríṣi. Àríkẹ́ yọ ẹ̀yà náà lè bàbá yọ ẹ̀bùn ọmọ Àríkẹ́. Araba ń bí bàbá wa òun lé lérè òní ìlú tí ó dárí Àríkẹ́. Ó dùn mí egun jọ bí ò bá wá. Ṣùgbọ́n èmi ń bẹ nílẹ̀ kí ajíwá sí ìhù mi. Mo fọlọ́ ń sọ ìgbádùn ọdún kan ni. Mojísọ́lá mi Àdùnní. Kó o tó débi Mojísọ́lá àní jẹ́ kó máa bú wa. Jẹ́ kó máa bú wa. Mo ti dẹ́rìn ẹ bá ní kéèyà lé mi àyà pàtàkì yìí o. Mo tún ní jẹ́ kó máa bú wa o. Jẹ́ kó máa bú wa. Àwọn gbọ̀ngàn rẹ̀ lálásọ kó jàdùn ní. Àwọn aláṣọ kò jẹ́. Onítùkùtù. Onítùkùtù. Wọ́n máa ṣẹ́jú bẹ́ẹ̀ lọ. Dúnà ló ládùn ní o. Bó ń ṣe jù ọ̀bẹ lógún yé. Bó bá ṣe ń ṣàdùn ní ẹbí dúnà léèrè. Bó bá ṣe ń ṣe dúnà ẹ bá dùn ní. Àbíkẹ́ Adébọ̀yà ṣe mo parọ́. Fọ́ọ̀mẹ́dì gbogbo Ṣómólú o. Olórí tó tọ́lú Mustapha. Olórí tó ẹ ṣe mo dúpẹ́ olórí tó Àdùnní mo ṣe máa dá wákà fún ẹ. Àdùnní ti ẹ̀ yàtọ̀. Àdùnní ti ẹ̀ yàtọ̀ o. Ọmọ Balógun Ọ̀dẹ́jàyí. Ọ̀dẹ́jàyí nìjẹ́ ẹ̀bùn òjò ọmọ tàjà gbálù rẹ̀ ṣe. Ọmọ Bàyìjà sí ẹlẹ́lẹ́mẹ́lẹ́. Adade ẹlẹ́gbẹ̀ẹ́ lọ. Ọmọ Bàyìjà sí ẹlẹ́lẹ́mẹ́lẹ́. Àdùnní ọmọ bá ẹ̀rí ara léwájà. Ara léwájà Adade lẹ́gbẹ̀ẹ́. Àṣẹ bí Àdùnní ló jẹ́ àwọn ọmọ ọjà sí. Èmi gangan ọmọ ọjà sí.
ìjà sẹ́lẹ̀lẹ̀ mẹ́lẹ̀ egungun jọ̀bí à ń ṣe ní ìlọ́dẹ kò tó ti lé ẹ̀kúnlẹ̀ lọ́ọ́ táwà inú ilẹ̀ là ṣe ní pé bá a bá tàwa kùkù tẹ́ ò ṣe é mì. ẹni mi kùkù tí ara ẹ̀ lọ́mọ mi ó. ẹni mi kùkù tí ara ẹ̀ lọ́mọ mi. adé lè kà dùn mí o. ọdún mi mo ní pẹ́lẹ́ bá ń rojú o. ẹ̀yin tẹ́ ò nínú àbámọ̀ra. ọdún ní fẹ́ wí o. orí ọ̀gbọ́dọ̀ fọ́ lọ́la. mo ní pẹ́lẹ́ bá ń rojú o. ọdún ní ẹ̀yin tẹ́ ò nínú àbámọ̀ra. adádélégé ìjà sẹ́lẹ̀lẹ̀ mẹ́lẹ̀. adé ọ̀yà àwa mọ̀ ọjà sí àwa mọ̀ ìjà sí. àwa mọ̀ ọjà sí. àwọn ọmọ ìjà sí. àríkàdé títí bí bá máa wí o. wọ́n ní màmá bí gbára ọ̀tá gbọ́dọ̀ dé. alábàjọ tárí ìkẹyìn yóò ṣèjẹ̀mú gbó làkànní tí wàá fẹ́ wa lọ́mọ ìyẹn ní ò dáná bídèmí òjò dáná fún mi àti wàhálà má jẹ bínú akọni dà kó mú kan àná wá wọn ò tí ì gbọ́ tí àná adùnní wọ́n gba tèmi lọ́wọ́ mi èmi náà mú láti gba tèmi àti wàhálà àbíkẹ́ ẹ bá pàkàn ní wàhálà. ọmọ tó kàgbó àmì. ó ti mú nǹkan àná wá ṣẹ́ẹ̀rì àná gidi làkọ́ni. àná gidi làkọ́ni kì í ṣàná àná bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kì í ṣàná tó ń fi ìdọ̀bálẹ̀ tó fi ń pani lórí màálù tó yẹ kí ló gbé wá ó fẹ́ ní ṣùlọ ọkà kò fẹ́ lẹ́gbẹ̀gbẹ́ ó pẹ́ bí ó para ó pọ̀ rẹ̀ ó wá mú Bídèmí Àríkẹ́dé ó láyà gidi ní gbogbo múnátẹ̀dẹ̀ lẹ́bọ̀sẹ̀ yẹn súnmọ́ mi o. kẹ́wẹ́ pọ̀rọ̀ Àríkẹ́dé mi Bídèmí ó dùn wọn lọ́dẹ ó ṣe é bá ń lé aṣọ tó mú lọ sóde níjọ́ ọdún bàtà táwọn sọ́sẹ̀ tó nẹ́nẹ́ mímí ìwà múlẹ̀ síta ọbẹ̀ lọ fíláhùn. ìyá onígòlù ní London alábàjọ ẹ̀wẹ̀ yìí tó fi sọ́rùn ẹ̀wẹ̀ yìí tó fi sọ́rùn. Òṣìòdà màmá mi kàn ẹ́. Òṣìòdà màmá mi kàn ẹ́. ókè Àríkẹ́ ayé àti àkànní o. Ayé àti àkànní o ṣe o. Bídèmí Àríkẹ́ alájẹ sínú judgmental òyìnbó onígbòl
òyìnbó ní chain òyìnbó ní kọpá òyìnbó ní earring ní London north sisi north ní London alábẹ́rẹ́ alábàjọ tí ń bá gbé wálé pé bàbá ń bọ̀ lẹ́wà á ní mò ń bẹ ní London pẹ̀lú Àdìkẹ́ bàdìkẹ́ sọ̀rọ̀ ìṣọ̀lá kó gbóhùn ẹ o ojú omi ti ẹ Àdìkẹ́ ẹjọ ẹ̀yin Ìjẹ̀bú Òde ẹ bá máa láàyà ẹ wá máa fẹ́ aláàyà kẹ gbé sùn ńlá wá kẹ gbé nǹkan àná wá a máa ń dá lọ́mọ amúyẹlé amúyẹ̀sà ń gbàgbọ́ ẹ wà Àdìkẹ́ bó ṣe ń ṣe ṣùgbọ́n kan ọ̀bẹ lóye bó ṣe ń ṣàkọni ẹ bá Àdìkẹ́ léèrè bó bá ń ṣe ń ṣàlùní ẹbí dúlà bó ṣe ń ṣàbíkẹ́ ẹ bá dé sànyà. ó pọ̀ fún mojí mi o. yóò pọ̀ fún. ó pọ̀ fún mojí mi o. mojí yóò pọ̀ fún. ó pọ̀ fún mojí mi. yóò pọ̀ fún. ẹ ṣe mo dúpẹ́ yókòrò agbọ́lá sọmọ bí iṣẹ́ kọ́ ẹ̀. ó pọ̀ fún mojí mi. mojí yóò pọ̀ fún. ìjọ mọ́ta ránṣẹ́. Adédèjì Olúkọ̀yà ẹ̀ṣẹ̀ mọ̀dúpẹ́ Mojísọ́lá Àbíkẹ́ Adésọ̀yà gbogbo yẹn ń ṣe. Adédèjì Olúkọ̀yà ọmọ tàránṣẹ́ ọkọ Táìlólú bàbá Tànálúwa mípọ̀ bàbá Tẹniọlá Kẹ́hìndé ọ̀kẹ́ ọkọ Kẹ́hìndé bàbá Tẹnujọbí ó bàbá dára sí mi Ọ̀túnbalẹ̀ kan Adéyẹmí ọkọlúwa ló ṣeun bàbá Tóyìn dẹ̀mọ́ láwọ̀ aláṣẹ máa pọ́nì apá kẹ́jì limited. wẹ́ẹ̀dì ọmọ làwà mi gbogbo kẹ́tù èèyàn Tàyìndé mo fi ìlú ayédáadé gbogbo mẹ́kẹ́bọ́ kẹ́ ẹ bá ń tọ́jú alájì ọlá ànúkan kẹ́ ẹ bá mi tọ́jú ta ló. àwọn alálàfíkò ìdèjì ọmọ táwọn ṣe. lábì ilé kọ̀ọ̀kan máa wò ó ọdẹ kì í wò ó. lábì ilé kọ̀ọ̀kan máa gbà fún ọ ọdẹ kì í gbà sán. ojú owó yìí pọ́n dáadáa. lábì ilé kan mi ní kí. ojú owó yìí pọ́n dáadáa. lábì ilé kan mi ní kí. obìnrin ló tán rẹ̀ dàgò. ẹ̀kọ́ mọ aládé màmí ní nàgó bàbá méjì. ọwọ́ ọkọ̀ ti tàbí wù. àwọn bíi bọ́lá àwọn ọmọ àránṣẹ́. Oh, do something. ọwọ́ ọkọ̀ ti tàbí wù. àwọn bíi bọ́lá àwọn ọmọ àránṣẹ́. ẹ bá mi kọ́ ọmọ tààrọ̀ ṣe. adé adélé èdè ìgbọ̀nmọ̀tàn ẹ ṣe mo dúpẹ́. ọmọ tó jà sẹ́lẹ̀lẹ̀dẹ̀ẹ́lẹ̀. ọmọ tó jà sẹ́lẹ̀lẹ̀dẹ̀ẹ́lẹ̀. adé ò kálẹ̀ adélé èdè ló ṣeun. ọ̀túnba alábìlẹ̀ ẹ̀kọ́ máa dé yẹmí. ọkọlúwa ló ṣeun. olórí tó Mustapha ó ṣe mo dúpẹ́ ẹ̀pọ̀tà ládé àbíyèsí arábẹ́bí.
torí ẹ̀jì wá àti wọn mẹ́kún tó bí mi èèyàn tó ń wá àti wọn lámìlẹ̀ ẹ̀rọ òfin ń lè wá sí omi. gbẹ̀yìn kan bínú wá àti wọn láì tán mi ò sáà máa wò wọ́n ló yí wọ́n sẹ́yìn. Wàsíù tipẹ́tipẹ́ ló ti ń tọ́jú wa àti wọn láì tán mi. Béèyàn kan ṣe ṣe ọ̀hún eégún tó bí mi ò máa wò wọ́n lóye. ẹ má báyọ̀ mi jẹ́ o. Síbẹ̀ mọ pọ́nmọ́dé ní Sọlá ẹ má báyọ̀ mi jẹ́. Olúwadá rẹ̀ Múrítàlá yíwá ẹgbẹ́ Adébáyọ̀ ọkùnrin àdìrẹ́ Ìjẹ̀bú yíwá ẹgbẹ́ Adébáyọ̀ ọkùnrin àdìrẹ́ Ìjẹ̀bú ọkọ̀ tó Olúwa ló mú omi ní ayaba bomi bẹ́bí nǹkan tún tẹ́lẹ̀ àlàáfíà. Ó yẹ kó ní láti ilé. Aya tó lọ ẹ láàrin ọmọ mi. Àárín káàdé mi ayata kọ́ni. Ṣọlá ti gbé ní ẹ̀ yóò. Bó ṣe ń pèdè bí ẹni jìyà o, ẹ wọ́n bó ṣe ń pèdè bí ẹni lẹ́yìn o, wọ́n sì ń jí gbórin ẹ̀dẹ́ o. Ó jẹ́ bójú kọ́ ọmọdé rẹ̀ sọ. Ìṣọ́lá wà fún ọmọkúndé bí mi ìwé ìfẹ́ kí o ṣe. Ọ̀rọ̀ pátá yìí ìṣàlàbẹ̀ ìṣòwò ìfẹ́ kẹ́ ẹ wá gbọ́. Ẹ jẹ́ ó dáká ṣe dáadáa ọmọbìnrin ìbẹ̀lò torí èmi kan tó bá jẹ́ lù ú lọ́nà. Aláṣọ làó máa jó. Bídí mojí sọ́lá, àdùnní àdébì. Aláṣọ làó máa jó. Bíláyọ̀ká, àyọ̀ká àdé sọ̀yà. Aláṣọ làó máa jó. Àgàgà bí mojú kàkọ́kẹ́ àdébì. Aláṣọ làó máa jó. Àwọn ọ̀rẹ́ àríkẹ́ àdébì. Aláṣọ làó máa jó. Abídèmí, ayàtọ̀ rẹ̀ àgbà. Aláṣọ làó máa jó. Ayàtọ̀ rẹ̀ àgbà. Aláṣọ làó máa jó. Àdìgẹ́ ní bá ń dúpẹ́ lọ ẹ̀. Aláṣọ làó máa jó. Ó ní gbogbo wa náà làwọn dàgbà. Aláṣọ làó máa jó. Aláṣọ làó máa jó. Ilé ilé aláwùsá Simbadélé Ìbò. Aláṣọ làó máa jó. Sọ́kò wọn bá lọ sọ̀nà Adébí. Aláṣọ làó máa jó. Ojú orí mo bá lọ. Aláṣọ làó máa jó. Ìyàwó májà sábò bá lọ. Aláṣọ làó máa jó. Sango sábò bá lọ. Aláṣọ làó máa jó. Tójèjì sábò bá rè. Aláṣọ làó máa jó. Dẹ̀rẹ̀ mú sábà. Aláṣọ làó Ìyá máa Alápáyọ̀. jó. Ọkùnrin akílẹ̀ ìjẹ̀bù ọkọlúwà lóhùn. Aláṣọ làó máa jó. Bàbá Jọ́jú Fọ̀kẹ́ ó ṣe múríkà láàbì. Aláṣọ làó máa jó. Káyọ̀dé, àmọ́ ti bá kọ́rin èdè mi. Aláṣọ làó máa jó. Bàbá ẹgbẹ́ Bánẹ́yẹ kùnà ṣáájú kí lè dẹ̀mú. Fákọ̀rin èdè mi o. Aláṣọ làó máa jó. Àṣìwọ́ lọ́wọ́ láàrin ìlẹ́kọ̀ọ́. Aláṣọ làó máa jó. Ṣẹ̀fà níbà lóhùn. Aláṣọ làó máa jó. Ọ̀gbẹ́ni ọjà ṣẹ̀fà níbà lóhùn. Aláṣọ làó máa jó. Aláṣọ làó máa jó. Aláṣọ làó máa jó. Aláṣọ làó máa jó.
tó bá dé Ṣàngó èrìjà kò jẹ́ ká ṣe pàápàá. tó bá dé Ṣàngó èrìjà kò jẹ́ ká ṣe pàápàá. balance tó kù ibi ni mo ti fẹ́ mú lọ. Thank you very much. God bless you. Bàbá ẹgbẹ́ mi, bàbá ẹgbẹ́ dáadáa, bàbá ẹgbẹ́ àwọn ọmọ alálùbáríkà, Ọ̀túnba Victor Káyọ̀dé Fakorede, àwọn náà sì wà ń kalẹ̀. Dádì mo ti rówó tẹ̀ send sí mi sir. Anybody? Thank you very much. Alhaji, ó yá ìjó ti yá o. Koríko dídí ẹrù wá dídí. Ọlọ́run ilé kan ti yẹ wá ẹ̀sùn. Àwọn tó bá jẹ sọ ní Balógun wọ̀ gbẹdọ̀ jẹ. Ìjọ dídí rẹ̀. Àwọn àbúrò àríkí ẹgbẹ́ Abídẹ́bí. Ọmọ bàbá wa. Gẹ́gẹ́ ọmọ bàbá wa lọ́dún dé. Olúfò wà ní tọ́lọ́tọ́. Àbúrò bàbá yà wí. Àbáyọ̀ ìwọ ọmọ tó olúfò wá. Àbúrò olúwa lọ́wọ́ ṣòkò olúfò wá. Àwọn ọmọ àtúndé olúfò wá. Ọlọ́run ọba ìmúlẹ́rọ́ ọmọdé yìí wọ́n ti rú nípa àmì ìṣojú ẹ̀mí ẹ̀ òyìnbó onígò títí nọ́ọ̀sì
tẹ́ bá dẹ̀lú lọ́nà Bídèmí. ẹ̀yà tàkan ní wàhálà yìí. Àríkẹ́ Bídèmí. Owó lọ́n ló dá bàbá yìí lọ́la o. Owó lọ́n ló dá bàbá yìí lọ́la. Wọ́n sọ mọ́mọ́ bí mi ò ṣeun kan. Ṣé bàbá ní ọṣẹ léde lẹ́yìn mi? Àdìgẹ́ bínú bá kó abẹ́ èrò ojú. Bọ̀gẹ̀dẹ̀ kó àbọ̀mọ̀ sílẹ̀ lọ. Ọmọ ní ọṣẹ léde lẹ́yìn mi. Ọmọ ni ó ṣe léde lẹ́yìn mi. Ọmọ ni ó ṣe léde lẹ́yìn mi. Àdìgẹ́ ọmọ ní ọṣẹ léde lẹ́yìn rẹ̀. Ọmọ ní ọṣẹ léde lẹ́yìn rẹ̀. One more time. Bídèmí ilé dọ̀wọ́ ẹ̀, ilé dọ̀wọ́ ẹ̀. Gbẹ̀ngàn Michael, ọmọ tó dùn fún wa. Àbáyọ̀mí, ọmọ tó dùn fún wa. Olúwa ló ṣeun, ọmọ tó dùn fún wa. Gbẹ̀ngàn Michael, ọmọ pa, Ọlátúndé mi Michael. Bàbá wa bẹ̀bẹ̀ wọn sọ̀rọ̀ rẹ̀. Ọ̀pàdé lẹ́sẹ̀ Jésù. Ibi tí a ò ní yàrá wa, a ò ní ra wa, a ò mọ̀ ra wa. Jésù ni yóò ṣàlágà. Ọ̀pàdé lẹ́sẹ̀ Jésù. Ibi tí a kò ní yàrá wa, a ò ní ra wa, a yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága. Ilé lọ́lọ́ tara, Ilé lọ́la tààrà. ilé lọ́lọ́ tara. Kùkù wá rẹ̀ lé o. Ilé lọ́la tààrà. Kùkù wá rẹ̀ lé o. Ilé lọ́la tààrà. Kùkù wá rẹ̀ lé o. Ilé lọ́la tààrà. Mo fẹ́ tàyè kẹ́mi Bídèmí. Ilé lọ́la tààrà. Bàbá Lúwa ló ṣeun. Ilé lọ́la tààrà. Ṣé wọ́n mọ òjú fún wa o? Ilé lọ́la tààrà. Bàbá Tàbáyọ̀mí ni. Ilé lọ́la tààrà. Àbáyọ̀ gbọ́ngàn tó dùn fún wa o. Bàbá Gbẹ̀ngàn Michael o. Gbẹ̀ngàn ọmọ tó dùn fún wa o. Ilé lọ́la tààrà. Ilé lọ́lọ́. Ilé lọ́la tààrà. Ilé lọ́lọ́ tara. Ilé lọ́la tààrà. Tó bá dọ̀rùn kó wẹ̀yìn wọ. Ó bá dọ̀rùn kó wẹ̀yìn wò. Òkú ọlọ́mọ máa sùn. Tó bá dọ̀rùn kó wẹ̀yìn wò. Òkú ọlọ́mọ máa sùn o. Tó bá dọ̀rùn kó wẹ̀yìn wò. Ó bá dọ̀rùn kó wẹ̀yìn wọ. Tó bá dọ̀rùn kó wẹ̀yìn wò. Ó bá dọ̀rùn kó wẹ̀yìn wọ. Tó bá dọ̀rùn kó wẹ̀yìn wò. Tó bá dọ̀rùn kó wẹ̀yìn wọ. Tó bá dọ̀rùn kó wẹ̀yìn Ó wò. ti tó kẹ́ ojú wa. Ó ti tó kẹ́ o Jésù. Pàṣọ tẹ́rẹ̀tẹ́ táyé fi jẹ́ mi ìyá. Bàbá mímọ́ èmi ni kò dáná fún ọ. Ó ti tó kẹ́ o Olúwa. Ó ti tó kẹ́ o Jésù. ó ti tó kẹ́ o Olúwa. Ó ti tó kẹ́ o Jésù. Pàṣọ tẹ́rẹ̀tẹ́ táyé fi jẹ́ mi Èmi ìyá. níyà. Bàbá mi mọ́ èmi ní kò dáná sùn wọ́n.
aṣọ tẹ́rẹ́tẹ́ táyé fi jẹ́ bí ìjà bàbá mi mọ́ ilé mi kò dáná sùn wá. Kó má ṣe dọ̀la bámi dáná sùn wọ́n. Èmi ní kó má ṣe dọ̀la bámi dáná sùn wọ́n. Lẹ́ni ní kó má ṣe dọ̀la bámi dáná sùn wọ́n. Ọdún ńlá sẹ́mi yóò bàbá rẹ̀. Fi ṣàlẹ̀ sẹ́mi yóò tọmọ náà. Ohun tí ó pa mí lẹ́kùn lọ́dún tuntun máa jẹ́ kó ṣẹlẹ̀ sí mi ò bàbá rẹ̀. Ọdún ńlá sẹ́mi yóò bàbá rẹ̀. Hola, engineer. Ọjà káwọ́ lórí gbogbo àṣẹ. Má jẹ́ fàṣọ fọ́bọ́rọ́ àṣẹ. Ogun lọ́jú jẹ́ lọ́jú mo má má jẹ́ kó jẹ́ ti tèmi. Jẹun nílò bàbá wá ṣe mí lọ́kọ̀. Bravo, bravo, mama llega mi de misa, mama llega, bafo no dore baba, bravo, ala no me bravo. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Ayé òkú àwọn ọmọ rẹ̀ Ọlọ́run tó tóbi. Jehovah Anagbari. Jehovah Anagbari o ṣeun. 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 Ọmọ tó dodo wò àmọ́ ìgbẹ́ ìnáwó pé. Jehovah Anagbari o ṣeun. Ọba yọ ní dodo wò àwọn náà tọ́jú pé. Kò jẹ́ sọ́lá wá sí òun gan kó mi jẹ. Kò jẹ́ sọ́lá mi gbẹ́nu òun gan kó mi jẹ. Kò jẹ́ bí lóore òun gan kó mi jẹ. Gbẹ̀ngà òun àtàbáyọ̀ mi. Kò jẹ́ bí lóore. Mo kọ́ wọn jẹ́ bí lórí àwọn bọ́ǹkó mi jẹ́.
tó dùn mọ́ wa. Àwọn ọmọ látúndé mi ò dùn fún wa. Ó kọ́ ọmọ jẹ̀ṣọ́ lábí ìwé tẹ̀. Àwọn kan kó mi jẹ. Ó kọ́ ọmọ jẹ̀ṣọ́ lábí ìwé tẹ̀. Àwọn kan kó mi jẹ. Sùnwọ́n lọ́wọ́ wá sí ìhù. Òun kan kó mi jẹ. Àṣìmọ́ lọ́wọ́ wá sí ìhù. Òun kan kó mi jẹ. Ṣẹ̀fọ́ àlìbá lógún. Òun kan kó mi jẹ. Ayọ̀ ẹkùn ọkọ̀ àbíkẹ́. Ayẹlẹ́yẹ dáhùn ní ọjọ́. Ọ̀tọ̀ mi lẹ́yẹ dáhùn ní ọjọ́. Oṣù ọ̀sẹ̀ máma mi kọ̀ ẹ́. Ẹ jọ̀wọ́ ẹ bá mi pàkọ́ ní ọkọ̀ ti dàrí káàdé. Ẹ bá mi pàkọ́ ní. Ọkọ̀ ti àríkẹ́ adé Ẹ bá o. mi pàkọ́ ní. Ọkọ̀ ti dàrí. Àríkẹ́ adé Ẹ o. bá mi pàkọ́ ní. Ọkọ̀ ti àríkẹ́ adé Ẹ o. bá mi pàkọ́ ní. Ọkọ̀ ti àríkẹ́ adé o. Bá mi pàkọ́ ní o. Ọkọ̀ ti àríkẹ́ Ọ̀dọ̀ bá mi lọ́lá mi yàtọ̀ ní. Ọkọ̀ ti àríkẹ́ Bàbá Dọ́yìn sọ́lá mi yàtọ̀ ní. Ọkọ̀ rí àríkẹ́ Ọmọdé mi ládé mi yàtọ̀ ní. Ọkọ̀ rí àríkẹ́ Bàbá tá a dùnmọ̀ ní ìyí. Ọkọ̀ ti àríkẹ́ adé o. Bàbá Tolúwa Fọlá mi dọ̀tún wa kan ní tìyẹ́ yàtọ̀. Ọkọ̀ ti àríkẹ́ adé o. Bàbá Dúwa Fọlá mi dọ̀tún akọni tìyẹ́ yàtọ̀. Ọkọ̀ ti àríkẹ́ adé Ìjẹ́wọ́ ẹ o. bá mi wà kan ní. Ọkọ̀ ti àríkẹ́ adé Bíkú o. kò má ṣe wà kan ní o. Ọkọ̀ ti àríkẹ́ adé o. Bíkú kò má ṣe wà kan ní. Ọkọ̀ ti àríkẹ́ adé Bíkú kò o. má ṣe wà kan ní. Ọkọ̀ ti àríkẹ́ adé o. Ẹ̀gbọ́n látún mọ̀ fún mi yàgò ni. Ọkọ̀ ti Ọmọdé ẹgbà tún mọ̀ fún mi yàgò ni. Ọkọ̀ ti àríkẹ́ adé o. Ọmọdé ẹgbà tún mọ̀ fún mi màmá rẹ o. Ọkọ̀ ti àríkẹ́ adé o. Tó bá ti rojú ẹ̀kọ́ ni. Ọkọ̀ ti Túbọ̀ tún lé ní ìyàwó ẹ̀fẹ̀ ìṣọ̀lá o. Ọkọ̀ ti àríkẹ́ adé o. Fẹ́ bá ti rojú ẹ̀kọ́ ni. Ọkọ̀ ti àríkẹ́ adé Láwa o. bẹ̀rù fèrèsí o. Ọkọ̀ ti Bàbá àríkẹ́ tàbí adé kẹ́ o. àbẹ̀mí nìdè mi. Ọkọ̀ ti àríkẹ́ adé o. Ọlá.
bá ti dé lù lọ́nà àríkẹ́. tí bá ti dé lù lọ́nà máa yára àríkẹ́. tí bá ti dé lù lọ́nà máa yára àríkẹ́. Ọlọ́bùra tí bá ti dé lù lọ́nà máa yára àríkẹ́. tí bá ṣiṣẹ́ bí mẹ́fà máa yára àríkẹ́. káni fẹ́ fún mi lógún máa yára àríkẹ́. kí ni òun gbéra máa yára àríkẹ́. oníṣẹ́ pọ̀ nílẹ̀ máa yára àríkẹ́. wọ́n lè dín ìṣọ̀lá ègún tó bí nínú lọ́nà máa yára àríkẹ́. wọ́n lè dín ìṣọ̀lá ọmọ bẹ̀rẹ̀ ìbélò. máa yára àríkẹ́. wọ́n lè dín ìṣọ̀lá omi ìlú lọ́nà. tí bá ṣiṣẹ́ bíi mẹ́fà. àdìgẹ́ fún ìlógún. pẹ̀lú oṣù méjì oṣù bíi mẹ́ta. ni wọ́n lò sọ fún ìyàwó àtọmọ pé wọ́n lọ sí ìlú lọ́nà. dágbére lọ́nà. ìrọ̀bìnrin òyà dágbére lọ́nà. ṣẹ̀dẹ̀ ẹ̀dẹ̀yà dágbére fúnra. múrítàlá ìyá dágbére. ṣe yí ọmọ òye láyọ̀. orúkọ ìyá dágbére lọ́nà. kékeré lẹ́sẹ̀ ìjọba yẹ̀sẹ̀ ẹ̀fọ́ yìí. látọ̀ ọ̀tọ́ọ̀bà. èrè àgbà lẹ́sẹ̀ eré gbogbo ní London. músítà fẹ́ olúwa bàdànà ẹ̀ṣẹ̀. káwọn lọ sílẹ̀ ọmọ tá a ṣe mọ́ lọ́wọ́. ọkọ̀ tó fọ́tò ìdí bàbá Lukman bàbá Kọ́rẹ́dé. Wàsíù wàṣímọ̀ lọ́wọ́. ọ̀nà ẹ̀ tó ti yọ onídìí ìbànújẹ́. Wàsíù wàṣímọ̀ lọ́wọ́. ọ̀nà ẹ̀ tó ti yọ onídìí ìbànújẹ́. Àwùlámi lẹ́kọ̀ọ́ bàbá méjì. Sunday ọmọ tó jọ kókè. Àwùlámi lẹ́kọ̀ọ́ bàbá méjì. Lámi lẹ́kọ̀ọ́ bàbá méjì. Àwọn ọ̀tá alájí jẹ́ lílì. ọmọ ọ̀tá ń jọ rìn. àwa ní balógun balógun dòdò dá wa. ṣẹ̀tàn ní balógun. Adélégé oní báńkì. Tọ́ni balógun balógun dòdò dá wa. Yẹni jẹ̀sán àlì balógun balógun dòdò dá wa. Àdì jẹ̀sán àlì balógun ọ̀gbẹ́ni ọjà. Ẹgbẹ́ arúgbáyọ̀ ọkùnrin akílẹ̀ ìjẹ̀bú ọmọ alájà mọ́rẹ́ni kẹ́ ọmọ bàbá òríjínà ọmọ nílá rẹpẹtẹ níkẹjà ó tó mọ bẹ́ẹ̀ dá ààrẹ tọ̀ ọkọ alájà mọ̀sọ́rá ọlọ́ládé nílùú mẹ́rìnlá alálùbọ̀ àríkà. Ọlọ́lá David Mọ̀sọ́rá l'Amẹ́ríkà ló ń gbé. Bàbá Mọ́tọ́lání. Bàbá Mọ́tọ́lání. Bàbá Aládìí púpọ̀. Sunday. Bàbá Mọ́tọ́lání.
babaládi púpọ̀ babalámilẹ́kan àwọn 4 boys àwọn 4 boys ọkọ̀ alájà mọ̀tòrá ọmọdọ́lá ní ọ̀làdì púpọ̀ lámilẹ́kan ọmọ fúra o mọ̀tòrá ní lamẹ́ẹ̀dínà mọ̀tòrá tù ọlọ́ládé ọlọ́dé nínú mẹ́rìnlá ẹ̀yà tí ṣẹ̀fán ní balógun dòdò náà ṣẹ̀fán ní balógun Ali balógun dòdò ọ̀gbẹ́ni ọjà Ali balógun Ali balógun ọkọlọ́ládé o mọ̀tòrá ọkọlọ́ládé ọkọlọ́ládé ìjọ márì o ìyàbọ̀ ẹ̀mí mọ́ wí ìyàbọ̀ ẹ̀mí mọ́ wí. Tẹ́bà ti dé Maryland ìyá boys ní bọ́wìn tó tàn ní balógun dòdò. Okay, àwọn Lámilẹ́kan Abdulwasiu àwọn Lámilẹ́kan Abdulwasiu símọ́lò olóríire Wasiu tó kọ́ ọmọ wẹ́wẹ́ jọ Wasiu ó fẹ́ kọ́mọdé Wasiu kọ́mọdé gòkè àgbà ó ní ó ṣe jábọ́ lọ́lẹ̀ ṣe ń pọ̀ sí lọ́lẹ̀ tó ṣe ń pọ̀ sí Ọlámilẹ́kan ọkọ̀ bọ́sàdé ó Wasiu ẹ̀gbọ́n tí mo jọ ọkọ̀ tàbí kẹ́rì ẹ̀gbọ́n mo jọ ọkọ̀ tàbí kẹ́rì. Wọ́n jọ ọkọ̀ tàṣà bíbí o. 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 Ṣẹ̀fán ní balógun ọkọ̀ lọ́ládé mi o. Ṣẹ̀fán ní balógun ọkọ̀ lọ́ládé mi o. Ṣẹ̀fán ní balógun ọkọ̀ lọ́ládé mi o. Lọ́ládé mi o. Òkìkí òkìkí Lọ́ládé mi o. Lọ́ládé mi o. Wọ́n jọ ṣé kíní yẹn fún mi ṣé kíní yẹn fún mi. Wọ́n jọ ṣé kíní yẹn fún mi. Ṣẹ̀san ti náwó Ṣẹ̀san náwó ẹ Ọlámilẹ́kan kò fi mí lẹ́rù sílẹ̀ ó ní máa pariwo mọ́ joy Ṣẹ̀san náà ó tẹ̀wọ́ mi létí ọkọ̀ tí Àṣàbí ẹ̀dẹ́ mi Àṣàbí mi ń kọ́. Àṣàbí ẹ̀dẹ́ mi mọ́ joy.